ajé mo pè ọ́ o kó o wá jẹ mi ajé máa bọ̀ lọ́dọ̀ mi ajé jọ̀wọ́ yálé mi o jọ̀wọ́ yálé mi mo ń pè ọ́ ajé o jọ̀wọ́ yálé mi mo fẹ́ lọ́wọ́ ajé o jọ̀wọ́ yálé mi mo fẹ́ lọ́lá yálé mi o jọ̀wọ́ yálé mi mo fẹ́ dolókìkí yálé mi o jọ̀wọ́ yálé mi mo fẹ́ kọ́lé yálé mi o jọ̀wọ́ yálé mi ajé mo pè ọ́ yálé mi o jọ̀wọ́ yálé mi. Bárabá nílẹ̀ ẹja fi omi léèrè, bárabá sì ní omi ẹja béèrè lọ́wọ́ ilẹ̀, bárabá ní afẹ́fẹ́ ẹja béèrè lọ́wọ́ iná, bárabá níná ẹja béèrè lọ́wọ́ afẹ́fẹ́, torí pé afẹ́fẹ́ nìkan ló gbọ́ ohun tí iná sọ, iná nìkan ló gbọ́ ohun tí afẹ́fẹ́ sọ, omi nìkan ló gbọ́ ohun tí erùpẹ̀ sọ, erùpẹ̀ nìkan ló gbọ́ ohun tí omi sọ. Omi ìkọhùn erùpẹ̀, erùpẹ̀ kì í kọhùn omi, ìran afẹ́fẹ́ kan kì í kọhùn iná, ìran iná ìkọhùn afẹ́fẹ́. Ẹ̀yin mélòó lẹ ṣàmì láàárọ̀ yìí olórí oníkan rẹ̀ àjọlàgbà o ẹni bá sì dáa kò lè kú. Mo sọ ọ́ tẹ́lẹ̀ láti tí o kò yìí sáyé gbogbo ọkàn tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ o ò ní ṣàṣetì. Mo gbàdúrà òjò láyé lè mú kó sẹ́ni lè wúlò ìrìtẹ́lẹ̀ rí yẹn owó kan ní ọba òjò. Ẹ wo ohun tí Ọlọ́run ṣe, ẹ wo ó lè tẹ́lẹ̀ bí ẹni tẹ́lẹ̀, ẹ wo ó lè ta sọ́mọ̀ bí ẹni taṣọ, ẹ wo ó lè tẹ́ òkú bí ẹni taṣọ. Iyẹ̀pẹ̀ tó ń bẹ létò òkú kò sí iye tí pàtó lè máa rò kò lè tán àṣírí olódùmarè. Ìwọ ni kò ṣàmì àṣírí ìrọ̀lẹ́ jù. Mo gbàdúrà fọlá tí tó kọ yìí àṣírí ìrọ̀lẹ́ tó o máa lẹ́dẹ̀ o máa borí ọ̀nà rẹ̀ sì máa là. Bó ṣe ṣe àdídò yìí o máa ṣe àtẹ̀símọ́nì. Gbogbo ọkọ tó ṣàmì mo gbàdúrà ọwọ́ yẹn ó máa bẹ̀rẹ̀ sí ní ṣe àtẹ̀símọ́nì. Gbogbo ẹ̀ka ìgbọ́wọ́ yìí ẹ fi dé àbí kẹ́kọ̀ọ́ yín ṣíà tẹ́sí fi ẹnu yín ṣe àmì ẹ máa ṣe àtẹ̀símọ́nì. Mo gbàdúrà fún láti tó kù ọ̀nà yín là o ọ̀nà yín là lágbára ọba tó wáyé tó ní ọ̀run. Tẹ̀símọ́nì ayọ̀tẹ̀ ìrètí oníkẹgbà. Mo súnlẹ̀ fún yín láti tó kù yìí ọba ṣílẹ̀ mo gbàdúrà fún yín ìlérí iṣẹ́ wọn lára. O tún dé promise and faith o tún ní ìjákulẹ̀ mọ́. Ogun tó ń dáwọ́ dúró nílé bàbá rẹ̀, ogun tó ń dáwọ́ dúró nílé ìyá rẹ̀ kò ní dáwọ́ dúró. Bẹ́ẹ̀ni ogun tó ń dáwọ́ dúró láti má ṣe rere, ẹlòmíì nílé bàbá ẹlòmíì bọ́ọ̀bà pé 40 wọ́n kì í ṣe rere, ẹlòmíì bọ́ọ̀bà pé 40 wọ́n máa lọ bọ́ọ̀ máa rí lọ wọn ò ní ṣe rere. Ẹlòmíì bọ́ọ̀bà pé 40 wọ́n kì í máa rí. Gbogbo ogun èyí tó tiẹ̀ ṣe sọ nípa rẹ̀ tó bẹ nínú ayé ẹ̀ máa jẹ́ kó Ọlọ́run kó ti jáde testimony kó pa ayé ẹ̀. Kábíyèsí olódùmarè àṣírí ìràwọ̀ rẹ̀ àṣírí eléyìí má fi ṣe rere ìwọ́n gbọ́dọ̀ nípa iṣẹ́ àbẹ̀bẹ̀.